olóyún oníṣẹ́ olórí àdúrà àti lẹ́tọ́rà wa ọba àtọ́rọ̀ fún yẹn báwa ní àti ẹgbẹ́ fún wọn nìyẹn nítorí gbogbo tí wọ́n ti ní dáadáa bí wọ́n ní ẹ̀sìn rẹ̀ láyé àti lọ́rùn ọlọ́ọ̀bá àdúgbò fún wa sálámà tó wọ́n á fi lọ́wọ́. Nítorí pé èèyàn bá máa ń ta tó ló fẹ́ ṣe àbójẹ fẹ́ ṣe tí kò bá máa pẹ́ kó ṣe ṣe kó dà lórí ìrìn àyè kí wọ́n lè ní ìsìn nípa ilé ìlà àlẹ́kùn àwọn àgbàlagbà náà tí wọ́n bá ń ta ìwé yìí lóòótọ́ kan láti fi kó. Wà lórí ẹ̀kọ́ tó ń bọ̀. Okay. بارك الله فيك. Nítorí pé ó lè jẹ́ àtọ́nà fún wọn lórí pé